nti a fe bara wa so ohun na ni pe kini awon wo gan ni awon ti a le pe ni awon woli olohun awon wo ni daju daju o nbe nu awon eniyan to se pe ni won lo ni ade okan abo lo lero n pe kini awon woli olohun ohun na ni awon to wa nu sare ton ti ku to se pe ni won wa mo nkan le won lori bi dome ton fi se ami si aye won awon kan lero pe awon yen ni awon woli olohun e gbo eyin eyan mi en ti a le pe ni woli olohun ohun na ni en to se pe ni o je mumi ni ododo to si se kini to se paye olohun oba bo ti le wo ki ipo ni tohun ko wa ipo yowu ko ni tohun le wa ninu aye en to paye olohun oba to si se kini to je mumi ni ododo to paye olohun oba ohun ni woli olohun oba enikeni to ba je mumi ni ododo to se paye olohun oba eleyi la le pe ni ore olohun la le pe ni woli olohun tori pe olohun oba oba leke ola o so na alquran o so pe daju daju awon woli olohun tori yen o awon woli olohun te ri yen o awon ni en to se pe ni ko si iberu fun won won si ki banuje awon won yi awon ni en to se pe ni won gbo olohun oba gbo won si se kini won si n paye olohun oba in to nje woli wali amu latara goko tawon lagba wa npe ni alwala alwala yen tumo si pe kini sunsunmo en to sunmo olohun ohun lo nje kini woli olohun en to ba je woli olohun ohun na ni en to se pe ni onimo nipa olohun oba to si n wa ona bo se fe sunmo olohun oba pelu ima se kini ima dunimo itelase olohun oba o ti se ma se mimo nibi ijosi to njosi fun olohun baba leke ola awon woli olohun awon ni awon to se pe ni won nife gbogun ti olohun oba nife si won si korira gbogun ti olohun oba se kini ti olohun oba korira anabi wa muhammad iki olohun ti olohun ko ma ba o nso ba wi pe daju daju yi to fi nipon ju ninu awon ikun igbagbo ohun na ni be kini kiyan ma nife nitori ti olohun oba ko si ma korira nkan tori ti olohun oba baba leke ola e wa ri awon ton lo lero npe kini awon woli olohun oba kan to se pe ni won lero pa won ni woli olohun oba awon wo to se pe ni awon ofin sharia olohun oba won se kini won lawon awon ti roro tayu e pelu latara pe kini awon imo kan ti wa nu okun awon to je imo olohun oba so fun di eleyi awon ni lati tele awon sharia olohun oba gbogbo awon won yi iro lo npa o anu si ni anu nu anu na wa ko si woli olohun to ma ni ohun o le tele ofin olohun oba mo iru eleyi iro ni anu si ni bakan na a se ni majemu pe ko wa nu awon n to ma sele lowo awon woli olohun pe ki karamo ma sele lowo won ko se tulasi ni ki woli olohun ba se karamo abi ko ni nkan to ma je nkan karamo to ma se ko se tulasi woli olohun o le se karamo o le ma se karamo kankan fun di eleyi ni afa wo ni afa wa lo awon afa lo fi so bayi wi pe te ba ri arakunrin kan to se pe ni o nfo ninu ategun loju somo bayi to nfo eyan to si nfo ninu ategun tabi ere eyan to nfi ese rin bayi to rin lo lori omi e ma ye ko ton yin je o e ma ye ko deceive yin o ti gba te ba to ri ipo to wa ni bi awon ase olohun oba ati bi awon nkan te olohun oba ko so n te lase olohun abi o nse kini o n fi gbeju sile nte olohun oba ni ko jina si gba le ma to mo papa ko si fun awon woli olohun ba nkan kan to je nkan e sa pe a ma fi da won mo yato laarin gbogbo awon eyan ko si nkan kan de fi da won woli olohun mo laarin awon pe biya won na sokan to ma nwo ni abon ni irisi kan to ma nwa ni ko si nkan kan ta le fi se kini da won fi da won mo eyan bi ti gbogbo awon eyan na ni awon na awon woli olohun ba won kan se eni ta daabobo ni bi ese awon na ma n dese awon na le dese sugbon kini won o kin duo sori ese yen kan wa taku si kan ma dese lo anabi wa muhammad sallallahu alaihi wasallam ko ma ba o so ba ri pe gbogbo omo anabi adam payapata eru elese ni wa a ma dese a ma se mistake yi to wa fe nlo ore ju ni gbogbo awon ton dese ohun na ni awon ton tu ba lojo olohun oba awon ton ronu kun wada lojo olohun oba fun di eleyi mumini to ba sabosi fun emi ara e to sabosi fun emi ara e iru mumini bayi ije woli olohun to nbe lare yo ma wa ni odimo bi igbagbo e ni igbagbo to ni solohun oba bi odimo igbagbo imoyin to wa lare ba se to be na ni ije woli olohun e se ba se kini lo ma se to bakan na bi odimo bo se nse olohun ba se to be na ni odimo ije woli esu se ma to bo se nse olohun si be na lo se ma di woli esu bo to ba tin tele to olohun oba to n gbe olohun oba gbo be ni o ma di woli olohun oba yi to wa fe n lola ju ni gbogbo awon woli olohun ba pata
I to fin lo laju en to fin lo laju ni gbo woli Olohun awon na ni awon ojise Olohun awon anabi Olohun awon lo laju en to wa fin lo laju ni gbogbo won apata gbogbo awon anabi won na anabi wa Muhammad ike Olohun atolohun ko ma ba tin se igbeyin gbogbo awon anabi to si nje asiwaju gbogbo awon olupaye Olohun ba ire eyan mi gbiyanju ko ma ba won woli Olohun ba tooto ko ma ba won sore ko si wa sora ni bi bi ba won sota tori pe kini Olohun ba oba leke ola o so nu hadisul kudisi o ni eni keni to ba ba woli emi ore emi Olohun to ba fi ba sota iru eni be ko lo mo mo nje ko mo ba bi pe kini mo ti ija ti bere laarin mi ati e ogun ti se kini o ti bere laarin mi ati iru eni be